Arinoku, Arinoku, Mode, Arinoku, Mode, Arinoku, Arinoku, ẹni tó bá láyà kó ká lọ o. Arinoku, mo jẹ́ lọ ní gbọ́dọ̀. Arinoku. Ìgbà ẹ̀rù. Mi ìrẹ̀lẹ̀ parọ́ fún yín, mo ní a lot láti ṣe ẹjọ́ mi ní ju 10 minutes tí mo máa fi débẹ̀ yẹn tí má dẹ̀ ti débẹ̀ yẹn nígbà tí wọ́n fẹ́ ṣe pẹ̀lú ẹjọ́ kó jẹ́ pápápá. Mi ò rí problem pẹ̀lú yín rárá. It's not a problem. Àmọ́ àdọ́dọ̀ yìí yẹn sì. Arinoku, Mode, Arinoku, Mode, Arinoku, Arinoku, ẹni tó bá láyà kó ká lọ o. Arinoku, mo jẹ́ lọ ní gbọ́dọ̀. Arinoku, ìgbà ẹ̀wọ̀n igbó kìjìkìjì. Igbó bá ń dẹ́rù bá máa mi. Arinoku, what a march way, what a march way. Arinoku, kàyéfì lọ́dẹ̀. Arinoku, kàlájú kájíjú. Ọlọ́run yà mí yéṣu. Arinoku, Arinoku, Ori firi. Ori jaka Arinoku rewa. Arinoku, Onjo bi ọlọ. Onjo bi ìṣòro ọjọ́ ajé. Is it reality? I've been eternity. Arinoku, Is reality on the tongue? Eternity. Arinoku, Mode, Arinoku, Mode, Arinoku, Why tí mọ́tò ń ṣe báyìí now tí mo dẹ̀ ń kánjú? And I have a lot of things to do. Arinoku, ẹni tó bá láyà kó ká lọ o. Arinoku, mo jẹ́ lọ ní gbọ́dọ̀. Kí ni mo fẹ́ tẹ̀ báyìí? Ó lè ṣe wọ mọ́tò ooo. Let me make up. Inú ẹ̀dẹ̀ máa pè é sínú máa ṣe yánmayànmá. Ori firi. Ori jaka
Hello Meko. Jọ mọ́tò mi break down ni. Mo wà ní side Sokoto road yẹn. Ká tó dé Lobby. Jọ má pẹ́ mu kóńjú ni mi kò mọ̀ kó tó ṣókò jak di next day paná. Arinoku, mode, Arinoku, mode, Arinoku. Ẹni tó bá lọ́ọ̀yà kò ká lọ. Arinoku. Mi ò lọ mọ́. Ṣé kókó kúrò lára mi náà? Arinoku. What a march with. Arinoku. Kayef Lọ́dẹ̀. Arinoku. Dáhùn látẹ̀kẹ́. Kò sí o. My God, thank you, Jesus. Arinoku. Ori firi. Arinoku. Ori Arinoku. Onjo bi ọlọ. Onjo bi ìṣòro ọjọ́ ajé. Is it reality? I've been eternity. Arinoku. Is reality on the tongue? Eternity. Arinoku. Àjọkẹ́ káàbọ̀ kú fọmọ nínú ṣe ó ti rí àyànkó ó di dandan kó jí iṣẹ́ rẹ̀ lọ́dọ̀ Adẹ́dà ó wá kú síṣẹ́ ilé ayé ṣe láòfin òye ó kojú òṣùwọ̀n àbí ó kojú òṣùwọ̀n. Tẹ̀síwájú nínú ìrìn àjò rẹ̀ sí ọ̀dọ̀ Adẹ́dà tó ní ilẹ̀. Igbó ẹ̀wọ̀ igbó kìjì. Arinoku. Igbó bá ń dẹ́rù bá mi. Arinoku. What a march with. Arinoku. Kayef Lọ́dẹ̀. Ọlọ́run yà mí yéṣu. Arinoku. Arinoku. Ori firi. Ori Arinoku. Onjo bi ọlọ. Onjo bi ìṣòro ọjọ́ ajé. Is it reality? I've been eternity. Arinoku. Is reality on the tongue? Eternity. Arinoku.
Arinoku, mode, Arinoku, mode, Arinoku. What is happening to me? Oh no, what did he get? What is happening? What is happening to me? What am I truly? What am I truly? Arinoku, Kaye Florida. Arinoku, Kalaju. Ọlọ́run yà mí yéṣu. Arinoku, Arinoku, orí fìrí. Ṣé ìṣègbè yìí ìjà ni ìjà? Igi súnmọ́gi, òun lọ bó ṣe ń yọ̀ ọ́. Inú ìdẹ̀gbà, ayé ìgbà. Èyí tí wá gbàgbé ni wípé torí wípé ẹ̀kọ́ igbó pọ̀ ló ṣe é. Òun ni ò jẹ́ kó máa ráyè lè kú gìrì wọ bíi tó bá jẹ́ wípé igi kan ṣoṣo ló wà bí ó rọrùn kó máa ráyè láti fà á tù. Ilé ayé ò lè tó gbogbo eléyìí. kí ni máa ń ṣe ẹ̀mọ́ ẹ̀yin adarí wọnú iná kí ló kàn ẹ́ pẹ̀lú nǹkan tí àwa ń ṣe ń bí wọ́n jà ń lé kejì ìwọ ló fi kàn yín. Ẹ má bínú o, I'm only trying to be nice o. Don't try to be nice. Ohun tó bá wá síbí ni kó gbájúmọ́ kò sí nǹkan tó kàn pẹ̀lú tó ń ṣẹlẹ̀ láàrin tiwa. Ìgbà igbó kìjìkìjì. Arinoku, ìgbẹ́rù ìgbàndẹ́rù bàbá mi. Ìgbẹ́rù. Arinoku, ẹni tó bá láyà kó ká lọ. Arinoku. Wá ń bí, ṣóòrí kò tẹ̀mí mọ́lẹ̀ ni. Ìgbẹ́rù igbó kìjìkìjì. Ìgbà ìgbàndẹ́rù bàbá mi. I'm not feeling sure. I'm sorry. Wow. Kí ló fẹ́ jẹ? Torí mo mọ̀ pé bí ó pa ẹ́. Arinoku, mode, Arinoku, mode, Arinoku, ìgbà igbó kìjìkìjì. Arinoku, ìgbẹ́rù ìgbàndẹ́rù bàbá mi. Ìgbẹ́rù.
Arinoku. Ẹni tó bá láyà kó ká lọ o. Arinoku. Mo jẹ́ lọ dígbọ́ ìròyìn lọ. Arinoku. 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 Igbó ẹ̀wọ̀n igbó kìjì. Arinoku. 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 Igbó bá ń dẹ́rù bá mi. Arinoku. Arinoku. What am I true? What am I true? Arinoku. Kàyéfì lọ́dẹ. Arinoku. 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 Kàlájú kájíjú kàlájú kájíjú kàlájú. Arinoku. Ọlọ́run yà mí yéṣu. Arinoku. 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 Orí fìrí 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 orí fìrí fìrí orí fìrí. Arinoku. Arinoku. Orí jẹ́ Arinoku rí wa. Arinoku. Oúnjẹ bí ọ̀la. Oúnjẹ bí ìṣòro ọjọ́ ajé. Arinoku. Is it reality? I've been eternity. Arinoku. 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 Is reality on the tongue? Eternity. Arinoku. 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 Mode. Arinoku. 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 Mode. Arinoku. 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 Igwa igbo kiji. Arinoku. Igweru rondoru mama mi. Igweru. Arinoku. Arinoku. Ẹni tó bá láyà kó ká lọ o. Arinoku. Mo jẹ́ lọ dígbọ́ ìròyìn lọ. Arinoku. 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 Igbó ẹ̀wọ̀n igbó kìjì. Arinoku. Igbó bá ń dẹ́rù bá mi. Arinoku. What am I true? What am I true? Arinoku. Kàyéfì lọ́dẹ. Arinoku. Kàlájú kájíjú kàlájú kájíjú kàlájú. Arinoku. Ọlọ́run yà mí yéṣu. Arinoku. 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 Orí fìrí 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 orí fìrí fìrí orí fìrí. Arinoku. Orí jẹ́ Arinoku rí wa. Arinoku. Oúnjẹ bí ọ̀la. Oúnjẹ bí ìṣòro ọjọ́ ajé. Is it reality? I've been eternity. Arinoku. Is reality on the tongue? Eternity. Arinoku. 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 Mode. Arinoku. Arinoku. Mode. Arinoku. Arinoku. Igwa igbo kiji. Arinoku. Igweru rondoru mama mi. Igweru. Arinoku. Arinoku. Ẹni tó bá láyà kó ká lọ o. Arinoku. Mo jẹ́ lọ dígbọ́ ìròyìn lọ. Arinoku. Arinoku. Igbó ẹ̀wọ̀n igbó kìjì. Arinoku. Igbó bá ń dẹ́rù bá mi. Arinoku. What am I true? What am I true? Arinoku. Kàyéfì lọ́dẹ. Arinoku. Arinoku.
Kalaju kadiju kalaju kadiju kalaju Ọlọ́run yà mí yéṣu Arinoku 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 Ori firi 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 ori firi firi ori firi Arinoku Ori jaka Arinoku ori wa Arinoku Oúnjẹ bí ọ̀la Oúnjẹ bí ìṣòro ọjọ́ ajé Is it reality? I've been eternity. Arinoku, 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 Arinoku. Is reality on the tongue? Eternity. Arinoku, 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 mode, Arinoku, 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 mode, Arinoku, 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 Igwa, Igbo, Kiji, Arinoku. Igweru, Rondoru, Igweru, Arinoku, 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 Arinoku. Ẹni tó bá láyà kó ká lọ o. Arinoku, mo jẹ́ lọ Igweru. Arinoku, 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 Arinoku. Igweru, Igbo kìjì. Arinoku, Arinoku, Arinoku. Igbo bá ń dẹ́rù bá màmí. Arinoku. What a march way, what a march way. Arinoku, Kaye Flode. Arinoku, Arinoku, Arinoku. Kalaju, Kadiju, Kalaju, Kadiju, Kalaju. Arinoku, Ọlọ́run yà mí yéṣu. Arinoku, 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 Arinoku. Arinoku, Arinoku, ori firi firi firi, ori firi firi, ori firi. Arinoku, Arinoku, ori jaka Arinoku, ori wa Arinoku, oúnjẹ bí ọ̀la, oúnjẹ bí ìṣòro ọjọ́ ajé. Arinoku, is it reality? I've been eternity. Arinoku. Arinoku, Arinoku, Arinoku. Is reality on the tongue? Eternity. Arinoku, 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 mode, Arinoku. Arinoku, Arinoku, mode, Arinoku, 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 Igwa, Igbo, Kiji, Arinoku, Igweru, Rondoru, Igweru, Arinoku, Arinoku, Arinoku. Arinoku, ẹni tó bá láyà kó ká lọ o. Arinoku, mo jẹ́ lọ Igweru. Arinoku, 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 Arinoku. Igweru, Igbo kìjì. Arinoku, Arinoku, Arinoku. Igbo bá ń dẹ́rù bá màmí. Arinoku, Arinoku. What a march way, what a march way. Arinoku, Kaye Flode. Arinoku, Arinoku, Kalaju, Kadiju, Kalaju, Kadiju, Kalaju. Ọlọ́run yà mí yéṣu. Arinoku, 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 ori firi firi firi, ori firi firi, ori firi. Arinoku, Arinoku, ori jaka Arinoku, ori wa Arinoku, oúnjẹ bí ọ̀la,
Is it reality? I've been eternity. It's reality on the tongue, eternity. Mo dúpẹ́ o, mo mọ̀re o, mo mọ̀re, mo mọ̀ lóore o, ṣé mo dúpẹ́, àmọ́ kí wá ni mo ṣe ni mo fi sá láti máa darí àdúrà ìlọ́pọ̀ ẹ̀. Ṣoore kó má dẹ́kun oore ṣíṣe o, torí wípé kí n kò sí ẹni tó ṣoore nílé ayé tí kò ní gba ẹ̀san oore ẹ̀. Ó yẹ ìgbà tó bá ṣoore láyé ni mo máa ṣe ẹ́ lóore padà níwọ̀n bàbá tó bá jẹ́ ṣoore. Elédùmarè ló gbé mi kalẹ̀ síbí láti máa ṣoore fún gbogbo àwọn tó bá kọjá níwájú mi. Àfi ọ̀dájú èèyàn nìkan ló máa gba bí kọjá tí mi ní ṣe lóore, torí wípé oore lóore wọ́tọ̀. Mi ní yé oore ṣíṣe Arinoku kayef lọ́dẹ. Arinoku jamajì zọ́nzọ́n. Arinoku. Kálàjú kájíjú kálàjú. Ọlọ́run yà ní Arinoku. Orí fìdí. Arinoku. Mode. Arinoku. Mode. ẹ kú kalẹ̀ o. Ẹ kú kalẹ̀. Ẹ jọ ibi pa èmi náà. Ẹ fún lóúnjẹ ẹ jọ ibi pa ní. Ẹni tó bá láyà kó ká lọ. Tó bá tẹ̀ wá jẹ́ wípé àwọn àpapọ̀ lójú ẹ lọ náà kò yẹ kí ìrírí ìlú pèlè oúnjẹ gidi àárín nǹkan gidi jẹ omi gidi kò sí tó bá jẹ́ pé àwọn àpáàdé náà ni mo ń lọ gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ pé ìrìn àjò mi sọ́dọ̀ ní ìdájọ́ ó ti sí mi tí ó tún wá dákú lọ ètùtù kútú pé kókó tó ọ̀dọ̀ ní ìdájọ́ òun gan ni. Orí fìdí. Ṣé ìwọ ò fẹ́ dópin torí ìrìn àjò náà ìrìn àjò àìlú òpin ni o àbí kábẹ́ ẹ̀kọ́ gbogbo arìnrìn àjò pátápátá ló mọ̀ wípé ó di dandan káwọn dópin ìrìn àjò ó wù mí kí n dópin ìrìn àjò yìí. níwọ̀n àgbàgbà tíwọ̀ náà ti mọ̀ wípé gbogbo arìnrìn àjò pátápátá ló máa fẹ́ dópin ìrìn àjò bóyá ká kúkú ràn yín lọ́wọ́. tó bá jẹ́ bẹ́ẹ̀ ẹ jẹ́ ká fòpin sí ìrìn àjò ẹ
ẹ jẹ́ ká gbé ká sọ fún mi. ẹ má sọ mi sódò ẹjọ́ ẹ má sọ mi sódò. Lọ́wọ́ máa da ẹ̀yàn láàmú. Dàmí o, ọkọ mi padà wálé wá gbowó gbọmọ. Alánimọ́lá láàrin ìṣẹ́jú mélòó? Within 30 minutes. Ìwúrí mi ẹlẹ́dàá mi. Àrìnàkò ní kò fi ilé ayé mi ṣe o. Àrìnàkò rẹ̀, àrìnàkò owó, àrìnàkò ọ̀la, àrìnàkò ìgbéga ìtẹ̀síwájú. Má jẹ́ ìrìnàkò ibi o, má jẹ́ ìrìn lọ́jọ́ tí bí ń pa ọ̀nà, má jẹ́ kí n dẹrùn ògún. Ẹlẹ́dàá mi, kí ló dé tó mọ̀ ń ṣe báyìí? Kí ló dé tó ṣe báyìí? Hello Bíọ́lá, kí ló dé tó ń ṣe báyìí náà? Mo dẹ̀ ti ń pè látẹ̀kọ̀ dẹ̀ sọ pé ń bọ̀. Mo ti lọ almost 30 minutes níbí báyìí. Down now, then she ń bọ̀ kò make sense. Please, I have a lot of things to do. Please, I'm waiting for you. Arinoku. Mode. Arinoku. Mode. Asmala tata. Arinoku. Igbo kiji. Arinoku. Igweru, Rondoru, Arinoku. Ẹni tó bá láyà kó ká lọ o. Arinoku. Mo jẹ́ lọ nígbẹ̀rù lọ. Arinoku.